Ẹ káàbọ̀ sí yàrá ìkàwé èdè Yorùbá Rẹwà. Ẹ jẹ́ kí a ṣe ìdíje ráńpẹ́ lórí ìkànnì èdè Yorùbá Rẹwà yìí. Ṣé ẹ ti ṣe tán? Ó yá, ẹ máa bá mi ká lọ. Good morning. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Good afternoon. Ẹ káàsán. Ẹ káàsán. Good evening. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Hello. Báwo ni? Báwo ni? Welcome. Káàbọ̀. Káàbọ̀. Kitchen. Ilé ìdáná. Ilé ìdáná. Library. Ilé ìwé. Ilé ìwé. School. Ilé ẹ̀kọ́. Ilé ẹ̀kọ́. Television. Amóhùnmáwòrán. Amóhùnmáwòrán. Rédíò. Asọ̀rọ̀mágbèsì. Asọ̀rọ̀mágbèsì. Car. Ọkọ̀. Ọkọ̀. Bicycle. Kẹ̀kẹ́. Kẹ̀kẹ́. House. Ilé. Ilé. Room. Yàrá. Yàrá. Passage. Ọ̀dẹ̀dẹ̀. Ọ̀dẹ̀dẹ̀. Hospital. Ilé ìwòsàn. Ilé ìwòsàn. Store. Ilé ìtajà. Ilé ìtajà. Factory. Ilé iṣẹ́. Ilé iṣẹ́.
bank, ilé ìfowópamọ́, ilé ìfowópamọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa fún ìdíje tá mọ̀ mìíràn. Títí ìgbà mìíràn tí a ó tún máa ríra láyọ̀ o. Ó dìgbà o.